sọ́ṣáàtì èṣù oníkọ́lé ti jésù tọ́ bá bá ṣọ́ọ̀bù máa gbọ́ dàpọ̀ àbí kó dànù tó bá lè ẹ̀pù wa bí a kò fọ́lù wa ìsọkúsọ yìí ti fẹ́ padà tà mi ò fẹ́ wéèrè o ó ṣáàtì rí èṣù ti gbà fọ́lọ́ jẹ́ngbádùn ló máa gbádùn kò jẹ́ngbádùn òun gan máa sọ́fà. Davido pẹ̀lú Wizkid àwọn kan ti sopọ̀ ti wà pọ̀ ti lẹ̀ pọ̀ èṣù ti gbà fọ́lọ́ èmi ni wèrè olórin kẹsàárì èṣù ti gbà fọ́lọ́ mo ti gbà fọ́lọ́ mo ṣe gbéra ìwọ kan bí a kò gbà fọ́lọ́ sámọ̀ jẹ́gbádùn ló máa gbádùn kò jẹ́gbádùn gan òun gan máa sọ́fà. Davido àti Wizkid wọ́n ti jọ lẹ̀ pọ̀ sàásù kẹsàárì pẹ̀lú king bado olamide ajọ wa kọ.